Àbẹ̀ní akéwì mo dé bí mo ṣe ń dé o, mo dé bí èjì alẹ́, mo dé bí èjì òwúrọ̀, mo dé bí èjì ìyálẹ̀ ta, èmi Àbẹ̀ní ti dé alára àgbà ìdá. Mo dé bí mo ṣe ń dé o, gbogbo ẹ̀yàn mi Èkó ẹ̀ mọ́ bọ̀ lọ́dọ̀ mi. Ó tún di ilé Èkó nílé kábíyèsí ọba Rílíwánù Akíolú Káfàtà. Èkó àkété arómi sálẹ̀ gbẹ̀lẹ́gbẹ̀, ẹ̀gbọ́n ta ló lómi, ta ló lábàtà bútú bàbá odò okòdò. Èkó àdèlé ibi àǹgbérégbé ń sáré jọ lẹ́sẹ̀ méjì lọ, ẹ̀yìn lọ máa fi ju ọjà wọ́n rìn gbẹ̀ǹdẹ́kẹ́, ẹ̀bùn wọ́jà pàṣẹ ọ̀ṣọ́. Wọ́n ní bójú bàtẹ́yìn gbẹ̀sì ojú òní tó pólé, ẹ̀yìn lọ máa rí jẹ́ tó pólé. Ọmọ àtùpàdù gan-an wọ́n lẹ́ni ọwọ́ ẹ bá tó ẹ̀pẹ́ wá tún lé bàbá ńlá bàbá yín ṣe ọ̀nà erin jogún ọ̀la o. Kúdẹ̀tì àbàtì alápà wọ́n bàjá wọ́n bà rẹ̀ o. Èèyàn tí ò fẹ́ bá lóluwà rẹ̀ olúwa rẹ̀ ájùmù ni ọmọ pátákó ẹkùn kàkàkà tí ń kájá lẹ́nu bá mi ààrẹ múlá láàfin kókókó jẹ́ ọmọ olókùnkùn tèrè àṣà lóògùn ọ̀tà ní òṣè wọ́n ṣẹ̀ kú tèrè ọ̀tà ń gbòbí kú tèrè ń gbòrí o. Ọmọ àrídà tó pólé o, ọmọ àtùpàdù gan-an wọ́n tún ṣe oúnjẹ ní lọ́wọ́, àwọn tó ń dó lọ́wọ́ wọ́n fi ń bánu. Wọ́n lẹ́nu ọwọ́ ẹ bá tó ẹ̀pẹ́ wá tún lé bàbá ńlá bàbá yín ṣe ọwọ́ bẹ̀rẹ̀ ayọ̀ máa gbẹ̀bí ọ̀run. Bí n bá ti ń kéko gbogbo ẹ̀yin ọmọ Èkó ẹ̀ mọ́ ń sanwó, ẹ̀gbọ́n ta ló lómi, ta ló lábàtà bútú bàbá odò okòdò. Afẹ́fẹ́ lẹ́lẹ́ tí ń fẹ́ bẹ nígbèrè òkun, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí ń fẹ́ bẹ nígbèrè ọ̀tà. Ọ̀sánú rẹ̀ wọ́n ṣẹ̀kú dèrè.